ọwọ́ agogo tí ń yí lójoojúmọ́ bí ti ń ka wákàtí ní kọdún adúpẹ́ pó ka wákàtí àtọ́dún wa sí rere. àtúnrójúmọ́ ayọ̀ lọ́jọ́ tòní Èdùmàrè pa wá lẹ́rìn ìdùnnú adúpẹ́dúpẹ́ gbogbo wa là ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. èmi la ò ní yọ̀ sí abọ́lọ́pẹ́ ṣọpẹ́ abáláyọ̀ yayọ̀ abọ́lọ́jọ́ ìbí òní jó mùkúlùmùkẹ́ torí eléjì rẹ̀ la ṣe ń dúpẹ́ ẹdúnjọbí ló ń ṣọjọ́ ìbí gbogbo wa là ń fò fáyọ̀. happy birthday to you fọlọ́jọ́ ìbí Alhaji Prince Taiwo Ismail ni mò ń kí ẹ kú ayẹyẹ orí kádún akí ọkú oríire long life and prosperity là ń kọ́ lọ́jọ́ ìbí ẹ̀mí yín á ṣe púpọ̀ púpọ̀. ọjọ́ tá a bí ni ọjọ́ tó yẹ ká máa pọ́nlé ni ọjọ́ tá a wọdún níyàn wá ọjọ́ mánigbàgbé ni nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn gbogbo. ọkọ̀ ayọ̀ ló wọ̀ wá ilé ire ló dé sí gbogbo wọn ni wọ́n ń dunnú pọ́mọ méjì ló wọlé tó dèjì wọ̀rọ̀. èjì rẹ̀ Òyìnlá Táyélolú èjì rẹ̀ ọba ọmọ happy birthday to you akí ọkú oríire bá a ti ń kí Táyé là ń kí Kẹ́hìndé a ò ní jẹ́ kó kù síbì kan. ẹ kú ayẹyẹ orí kádún ẹbí ará àtọ̀rẹ́ ń kí yín adúpẹ́dúpẹ́ à ń ṣàlẹ̀ alhamdulilayi. ẹ̀yin lẹ́dún jọ bí ọmọ agbórí igi réferéfe ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí òbẹ́kìṣì òbẹ́kẹ́ṣẹ́ òfẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà èjì rẹ̀ sálákìsà donígba aṣọ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹdúnjọ bí Òyìnlá ọba ọmọ ẹ̀yin la fi ń jọ ọmọ tí ń gbà kúnlẹ̀ ìyá ẹ̀ fi ń jọ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá bómi ń bá ọrẹ lẹ́yìn mi ń padà lẹ́yìn rẹ̀ èjì rẹ̀ wù mí mo ti lépo nílé mo tún lẹ́wà lọ́ọ̀dẹ̀. Alhaji Prince Taiwo Ismail máa wọlé mọ́ràbá Táyé Kẹ́hìndé ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní ẹ jẹ́ ń wá kìyìn kìyìn relé àwọn bàbá tó bí yín lọ́mọ a ò ní rọ́mọ ọba kámárì dànsákì ọmọ ọba nìyín àṣẹ sáàkì. ẹ̀yin lọ́mọ tìmí àgbàlẹ́ nílùú Ẹdẹ ẹ̀yin lọ́mọ Ẹdẹ màpọ̀ àrógun ọmọ ajílàlá ọ̀ṣọ́ ajíṣọ̀ṣọ́ ajífọjọ́ gbogbo dára bí egbin ọmọ ẹ̀yìn pọ́n àbí òpọ́n ẹ̀yin lọ́mọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà ń dòdò ọmọ tìmí àgbàlẹ́ ọlọ́fà iná tìmí àgbàlẹ́ ọlọ́fà iná lẹ́dẹ ilé ẹ̀yin lọ́mọ alápò tìẹ́mi ọmọ arógun má fi tìbọn ṣe igi tútù tí ò ṣeé fi dáná ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò wúlò láàrò. Àjíà Àmínátù ló ní kí n kí yín délédélé kí n fọjọ́ ìbí òní kí n tún kí yín relé àwọn bàbá tó bí yín lọ́mọ ó ní kí yín pé ẹ kú ayẹyẹ orí kádún ó ní long life and prosperity fún Táyé Kẹ́hìndé Àjíà Àmínà ó mọ yááyì ó pọ̀ ó ní kémi alukoro kìlọ̀ wà bàjẹ́ kí n wúre tí o mo wá lọ́dọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ ẹṣọdún ọdún yìí ẹ tún ṣe míì tiretire gbogbo àṣọdúnmọ́dún ní tàṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù ní tàṣoṣùmọ́ṣù many happy returns là ń kọ́ lọ́jọ́ ìbí ẹbí ará àtọ̀rẹ́ gbogbo wọn pátá ní kí yín pé ẹ kú oríire àwa panupọ̀ á ní àṣeyí ṣàmọ́dún o àṣàmọ́dún ṣẹ̀mí.